hallelujah. Èyí ni ọjọ́ kẹtàlélógún nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi? Tó ṣèlérí tó múlẹ̀ rí iṣẹ́. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa jẹ́ kí àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí jẹ́ kí wọ́n di ìtàn àròsọ. Sọ wọ́n di ìtàn àròsọ. Sọ wọ́n di ìtàn àròsọ. Sọ wọ́n di ìtàn àròsọ àtijọ́ ní orúkọ Jésù. Gbogbo ọ̀tá orílẹ̀-èdè yìí, Olúwa sọ wọ́n di ìtàn àròsọ. Gbogbo àwọn tó wà nídìí kó bàjẹ́ lórílẹ̀-èdè yìí, Olúwa sọ wọ́n di ìtàn àròsọ. Ní orúkọ Jésù, sọ wọ́n di ìtàn àròsọ àtijọ́. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Bàbá Olúwa, fi èdìdì rẹ kó fi lé gbogbo ìyanu, iṣẹ́ ìyanu tí ẹ ti ṣe nínú ìjọ yìí. Olúwa fi lé wọn lórí. Olúwa fi èdìdì rẹ lé wọn lórí. Olúwa fi èdìdì rẹ lé wọn lórí. Èdìdì tí ọ̀tá kò lè yí padà. Olúwa fi lórí gbogbo àwọn ìyanu tí ẹ ti gbé ṣe lórí ìjọ yìí àti ilé ìtẹ́tù máa ṣe. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. A kọ gbogbo ìṣètò búburú nípa ìjọ yìí. Gbogbo ìṣètò búburú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lòdì sí ìjọ yìí. Ó yá a kọ̀ wọ́n, a fagilé wọn nípa agbára ẹ̀jẹ̀ Jésù. A sì gba ètò Ọlọ́run fún ìjọ yìí. Ní orúkọ Jésù, ètò Ọlọ́run nìkan ni kó wá sí ìmúṣẹ lórí ìjọ yìí. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Bàbá, jẹ́ kí agbára rẹ bẹ̀rẹ̀ sí ní kan gbogbo agbára àjèjì nínú ìjọ yìí mọ́lẹ̀. Ó yá kàn wọ́n mọ́lẹ̀. Ó yá kàn wọ́n mọ́lẹ̀. Gbogbo agbára àjèjì nínú ìjọ yìí, gbogbo agbára kágbára. Olúwa, jẹ́ kí agbára rẹ kàn wọ́n mọ́lẹ̀. Agbára rẹ jẹ́ kó kàn wọ́n mọ́lẹ̀. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Ọlọ́run dìde láìjọ orí òkè náà ti ṣẹ́ ìyanu kọjá jákèjádò gbogbo àgbáyé, kí o sì fa gbogbo ìránṣẹ́ àdàlù tó, fa gbogbo ìránṣẹ́ ìdìbàjẹ́ tó, fà wọ́n tó. Olúwa, fà wọ́n tó lórúkọ Jésù. Ayérayé ó yá fà wọ́n tó ní orúkọ Jésù. Ohun náà tí Olúwa ti kọ àkọsílẹ̀ nípa ìjọ yìí, ìwà agbára tó ń kọ àṣetìlé lórí, ó yá gba iná Ọlọ́run kó di òfo. Ó yá gba iná Ọlọ́run kó dòkó lórúkọ Jésù. Gba iná Ọlọ́run, gba iná Ọlọ́run, gba iná Ọlọ́run ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Olúwa sọ ìwà láàyè mi di ìyanu ní orúkọ Jésù. Ayérayé sọ ìwàsáyé mi di ìyanu. Sọ ìwàsáyé mi di ìyanu. Sọ mí di ìyanu lórúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ìwúgé àwọn ọ̀tá mi kó jó wọn run ní orúkọ Jésù. Jẹ́ kí ìwúgé àwọn ọ̀tá mi jẹ́ kó jó wọn run. Jẹ́ kó jó wọn run. Jẹ́ kó jó wọn run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa sọ mí di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù, ayérayé ó yá sọ mí di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn ọ̀tá mi. Sọ mí di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn ọ̀tá mi. Sọ mí di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn ọ̀tá mi. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Gbogbo ogun tó ń wọ́ mi lọ sí àgọ́ àwọn àjèjì, ó yá túká, ó yá túká, ó yá túká lórúkọ Jésù. Ó yá túká lórúkọ Jésù. Ogun kógun tó ń wọ́ mi lọ sí àgọ́ àwọn àjèjì, irọ́ ló pa. Ó yá túká, ó yá gbiná, ó yá túká, ó yá dòkú lórúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àwọn agbára tí wọ́n fẹ́ kí ojú mi dàgbà sínú ìbànújẹ́, irọ́ lẹ pa. Ó yá jọ̀run nípa iná, jọ̀run nípa iná, jọ̀run nípa àrá, jọ̀run nípa iná, jọ̀run nípa àrá, jọ̀run nípa iná ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìpayà ọ̀sán àti tòru tí wọ́n yàn láti mú ségesège bá mi, irọ́ lẹ pa. Ó yá túká, ó yá túká, ó yá túká, ó yá túká, ó yá túká ní orúkọ Jésù. Ìpayà ọ̀sán òun tòru tí wọ́n yàn láti mú ségesège bá mi, irọ́ lẹ pa. Ẹ̀jẹ̀ Jésù lòdì sí yín. Ó yá túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Túká lórúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Agbára tí wọ́n fẹ́ kí àwọn ènìyàn gbàgbé mi gẹ́gẹ́ bí ẹni tí ó ti kú. Èròǹgbà rẹ kó kùnà. Èròǹgbà náà kó kùnà lórúkọ Jésù. Èròǹgbà rẹ ti kùnà ní orúkọ Jésù. Agbára kágbára tí ó fẹ́ kí àwọn ènìyàn gbàgbé mi gẹ́gẹ́ bí ẹni tó ti kú, irọ́ ló pa. Ó yá, mo pa á láṣẹ pé kí èròǹgbà náà kó kùnà, kó kùnà, kó kùnà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ẹ̀mí mímọ́ ò gbà mí lọ́wọ́ àwọn ẹranko ẹhànnà lórúkọ Jésù. Jésù mi ò, ó yá gbà mí nípa iná, gbà mí nípa àrá, gbà mí. Olúwa gbà mí kúrò lọ́wọ́ àwọn ẹranko ẹhànnà. Gbà mí Olúwa kúrò lọ́wọ́ àwọn ẹranko ẹhànnà. Gbà mí Jésù kúrò lọ́wọ́ àwọn ẹranko ẹhànnà ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kí hallelujah.